ọlọ́jọ́ ìbí kú ọdún bó ti ṣe yí wá ṣàmọ́dún. wá pẹ́ láyé oníkanjú kú bó ti ṣe yí wá sọ́kọ rẹ̀ sí. ọlọ́jọ́ ìbí kú ọdún bó ti ṣe yí wá ṣàmọ́dún. wá pẹ́ láyé oníkanjú kú bó ti ṣe yí wá sọ́kọ rẹ̀ sí. ọmọ aláṣẹ pẹpẹ ló ń jólóko tó ń mọ̀jàlá wà wílé. ṣé ń bọ́jọ́ bí mo gbọ́ mọ ká sọ kọ́rùn òròde onínúure. ọmọ aláṣẹ mi ò ní báwọn èrà tí ọlọ́mọ nú wo yàtọ̀ nínú akéwì tó kù. òní gan ni bàbá wa Abdulmaru Ọlágbóyèga ń sọjọ́ bí. ẹlẹgbẹ́ ìjà lọ bá wọn ṣayẹyẹ. ẹni tí gbogbo ènìyàn ń pè ní sẹ́mọ̀ ọmọkùnrin kan ṣoṣo bí èèyàn mẹ́fà. ó kú ọdún ọmọkùnrin tó wà lìtàǹkòmì tó dúró déédéé. ọmọ wọn ní Dáùrẹ́ àṣeyí sàmọ́dún nínú àlàáfíà ara. bàbá wa Bámidélé Ọlágbóyèga tí gbogbo ènìyàn ń pè ní Mr. B. ṣé ń bá wọn ló pè mí sórí aago. wọn lọ́mọ aláṣẹ wá bá ń kàbúrò mi onínúure. wá bá mi kẹ́ni jẹ́jẹ́ èèyàn jẹ́jẹ́. bàbá Princess Farida, bàbá Zainab, bàbá Esther, Àyìndé ọlá Olódùmarè ò wá ní kánjúkú. ilé ọmọ alájà Sẹ̀rífàt tó lọ rè sùn. ó kú ọdún ilé aláṣẹ àtúndarí Semo Global. bàbá Prince Ìṣọ̀lá. ó kú ọdún bàbá Bíìsì Fisáyọ̀. olówó orí àjọlá olúwa kó rẹwà nílẹ̀. bàbá wa Bámidélé Ọlágbóyèga. àwọn ní kínkì ẹ̀ kí délédélé. ọ̀yá járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. ìdẹ̀wù rẹ̀ ò jìnnà débi káwá wọ mọ́tò níbẹ̀. ó kú ọdún ọmọ onídẹ̀wù rẹ̀ mọ̀jó ọ̀bà. ó kú ọdún ọmọ ajógbẹ̀rú mọ̀jó gbẹ̀kọ́. nílé bàbá yín ẹrú ní ìsinmi ẹ̀kọ́ kì í sìn. Maruf. ó kú ọdún ọmọ orúkúrúkú ọmọ jagunjagun. Àyìndé ṣe bí wọ́n lọ́mọ orúkúrúkú gbọ́wọ́ fújà lẹ́kùkù. onídẹ̀wù rẹ̀ tó gbọ́wọ́ fújà láwọn ayaba. bẹ̀rẹ̀ du ọ̀sìn ọmọ aboko tí ọ rere. ebi wọ́n lọ́mọ aboko dáwèrè láyà. onídẹ̀wù rẹ̀ ọmọ aboko kẹ́yẹ jẹ. Àyìndé ó kú ọdún ọmọ aboko rẹ́rẹ́rẹ́. ó kú ọdún ọmọ aníyànníyàn ọmọ aníyàn nígbà tí yàn mú. bàbá yín ìdẹ̀wù rẹ̀ kì í dòkèlè. ọ̀yá ọmọ ẹ̀sọ́ kárẹ́lé kó wá lọ rè jọ̀wẹ́. bàbá yín ló rẹrú ó rè yí ráìráì. bàbá yín rẹrú tó gbọ́n rẹrú tí ò gbọ́n. Àyìndé bàbá yín ló rà àrà ó tún eléégún lẹ́sẹ̀. ó ní kébi wọn bá pé yín sí kéṣinṣin. ayílẹ̀ tí bàbá àtẹ̀yìn ó tún ẹrú wẹ́rẹ́wẹ́. èyí tó fi sọ yánrin lóko. bàbá yín arígè ní ọ̀sán. olókù ọdún ọmọ àràdúwọ̀ ẹ̀mbẹ́yìn lọ máa níye lóògùn. bàbá tí ló lè kàn kó rẹ̀ sọ̀rọ̀ sí. bàbá yín ẹni abínibí kì í wù wọ́n. ẹlẹ́ni ló ń yá wọn lára. èṣù ẹlẹ́gbà ní ti Dáùrẹ́. àbọ̀borí ogun ní tẹ̀sù ẹlẹ́gbà. ọmọ Ọlágbóyèga báyé bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kí ọ́ dọ̀la. pẹ́pẹ́pẹ́ lọmọ owó sẹ́lẹ̀ arọ́. jẹ́jẹ́ lọ́kọ́ epo jẹ́jẹ́ làdákú. règún gbódù àwọn kì í kánjú kú lọ́la Olódùmarè ò ní kánjú kú. ọmọ bí abẹ níbẹ̀ sí ra àwọn àtẹlẹsẹ̀ wá sí má bẹ̀. lọ́la Ọlọ́run àgbo ewu tiri àdàgbà ó mu nítòsí àgbórákòrò ń ti gbé. lọ́la Ọlọ́run ìwọ ò ní tètè kú kí wọ́n kó lè máa ròyìn iṣẹ́ èrè ọwọ́ Ọlọ́run. omi tán lára ẹja owó ò ní wọ́n ẹ. ọ̀dà tó kì í dá ahọ́n ọlá ò ní wọ́n ẹ. oréyìn ò ní gorí tó tó kálá èlú kò tó kákan. ìwà tá ò súnwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. wọ́n ti sọdún èyí kọ́lọ́run jẹ́ oṣù èyí tó pọ̀ pọ̀. ǹjẹ́ ẹgbọ́n rẹ̀ ọ̀wọ́n Bámidélé Ọlágbóyèga ó ń gé lóní kí n fèyí kí ẹlẹ́dẹ́lé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ jọ sàmì ẹ̀.